ليدبروا آياته وليتذكر أولو الألباب وليتذكر أولو الألباب أموني لك يوزي ريوران لامبي مولي رونو àwọn onílẹ̀ aka ènìyàn gbọ́ yé wọ́n lè ronú lórí ẹ̀ ní ìrọ̀lẹ́ yìí abala wa dúpẹ́ fọlọ́hún ibi tó rí eré wà ibẹ̀ náà la ti dúró nírọ̀lẹ́ yìí a sì bẹ ọlọ́hún oríire tó ń bẹ fẹ́ni kọ̀ọ̀kan wá nú ilé wa ọlọ́run sọ lórí ibú fún wa ọlọ́run wá jẹ́ ká ṣe ọ̀pọ̀ ọdún láyé torí bá àbá rọ̀ṣù lónìí àárín lọ́la àpè gbogbo bàtàbọ̀ wá rọ̀ṣù náà à ń dágbére fún ramadan ọlọ́run yá tó pàdé ẹ̀ lọ́dún tó ń bọ̀ ọlọ́run nẹ́bí wa muhammad a dúpẹ́ fọlọ́hún òye ìsìn ọlọ́run ti gbogbo wa mọ́lé ó ti wá mọ́lé ó sílẹ̀kùn múlẹ̀ ó wá lóhun retí ìta ní ọ̀jáde ẹnìkan kan wá jáde gbogbo àwọn tá a wà ń bí àjáde ni gbogbo àwọn tó jáde wọ́n jáde sọ́dọ̀ ọlọ́run náà ni nípa báyìí ọba tó ní kí ọdún yìí ọba wa láyé àdúgbò ẹ pariwo alhamdulillah alhamdulillah ọba wura rẹ pé ó ti jẹ ọmọ bóòlì là láàrin ọdún tó kọjá sásìkò ọyá dùn sọ pé alhamdulillah alhamdulillah àánú ọlọ́run kí ọmọ bá wo wa pé tọ́ alẹ́bínà yóò fi kún fi sàrọ́ ìwà dọ̀rọ̀ gbogbo ẹ̀yìn ẹ̀yà ńláńlá tẹ́ ẹ dá owó jọ fún wa ní bíbá ilé ni mi ò fẹ́ ẹ sọ pé mo pàdé yín rí ẹ̀mí ò morúkọ yín bí n bá ti ẹ̀ wá morúkọ yín ó kọ gbo yín náà kọlá mọ̀ dá bàbá bá dá o morúkọ yín à ní kankata ṣe ń bímọ lónìí nìyẹn ṣùgbọ́n lọ́hùn mọ̀ yín ó sì máa ń tẹ́ ń fẹ́ yìí ni mo fẹ́ kọ́ lọ́wọ́ bó ṣe fún yín àwọn eléyìí náà wọn ọ̀rá yẹn ti ẹ wá ni gbogbo ẹni tí sì wí bẹ́ẹ̀ n ò ní ga tó yín láéláé. Àlàbínà yóò fi kún náà. Àlàbínà yóò fi kún náà fi sàrọ́ yìí. Wọ́dọ̀ rọ́ yìí. Ẹni tó jẹ́ pé ńgbà tí ànáwó tó kàn án kò dá wàánú dúró. Ó ń ṣe bákan náà náà ó ti dà sáré. Bí a bá dọ́dọ̀ rẹ̀ lọ́sàn-án bí a dọ́dọ̀ ẹ lóru gbanú rẹ̀ ń dùn gbanú rẹ̀ ń bàjẹ́ ọmọ ṣàǹbádùn ló pàdé látọ̀dọ̀ ọtí ẹ̀ ni ọlọ́run náà méjèèjì gbọ́ba rẹ̀ bí àríkìámà àníyẹ ṣe wọn wò wọ́n wà ní jẹ́nà ẹ̀ ẹlẹ́ẹ̀kẹta. Wọ̀lẹ̀ ká sí mi iná lè gbé sọ. Àwọn tí ń gbèbí inú mi ni ọba pé aláàjì àrífì yìí pọ̀ ọyẹ kẹ ẹ máa ń tẹ̀sẹ̀ lórí ẹ̀ arímọ̀ ti gbé mi yóò tún máa béè lọ́wọ́ tó ń sọ bẹ́ẹ̀ pé wá kí lọ́kàn ọdẹ ń bi ọ̀rọ̀ yìí tó báyìí mo ní wọn ò ní nǹkan tí mo ṣe lórí ẹ̀ ntí lágbájá ṣe tọ́lọ̀ ni ó ṣe ló ṣe. Wọ́n lè ká sí mi náà gbé sọ. Ọmọ tí máa gbé ìbínú mi tó bá lójú àdìkì yá mà ní tọ pinpin wọn wọn wà ní jẹ́lẹ̀ lọ́ni tààrà. Wàlá fi dání náà sí. Ẹ pariwo lọ́jọ́ máa. Wàlá fi dání náà sí. Wàlá fi dání náà. Ẹ bí ọwọ́ yín méjèèjì ó kẹ́ ẹ jọ pariwo lọ́ni lẹ́ẹ̀kan sí. Wàlá fi náà ní náà sí. Àwọn tó ń
la moju ko fe de gbe won wala fi na ninasi fe de gbe won ba se won wa ni ehun wa wa bo ba n gbe eda kun to olohun e ma bi ride bo se so na bo se toro afori ni lowo mi to toro afori ni lodo olohun bo ti gbagbe e awon ti sa won yu ko fe de gbe won ti won ye so pe a o ti yo tesi gbogbo bi ki bi ni mo si ri pe mo boro ide ma se be Allah mo ba se be to ba lo je ki amo Allah mo to pin re Allah wala afina wala afina min nasi Allah na ma ti sa mo ni ko fe de gbe won wallahu yuhibbul muhsinina wallahu yuhibbul muhsinina wallahu yuhibbul muhsinina wallahu yuhibbul muhsinina Olorun lemi Olorun mo fere gugu lore wallahu yuhibbul muhsinina inu eni to Olorun fere oni aje wa nure ni wa abi Olorun Olorun ni ko ti yin amen Olorun ni ko ti yin amen e to wa le je wa si fun gugu wa ta wa ni awon Christian now when the chapter kan ninu bibeli chapter yin o wa ye won won ore ni salaye e fun won chapter ye ni an pe ni ori David wa qala rasulullah sallallahu alayhi wa sallam ma sha Allah la tazulu qadam abdi yawm al qiyamati ma sha hatta yus'ala an arba'in ikamari ni ana Muhammad sallallahu alayhi wa sallam o lo so pe to ba roju al qiyama o ti are o mo kiliare laarin wa iye lo fi le rona lo alakoko nbe amalihi min aina kitasabahu wa fima anfaqa to ba roju al qiyama olohun o beere lowo re owo to ni lowo mo lo ti ri ni mo lo na si owo to ni lowo se ni mo lo ti ruwo na ona mo lo wa na si Allah ombo wa anna umrihi fima afnahu bo je ni to mo re ki le so ombo wa anna umrihi fima afna emi re ta fun ogogo ofi si aye ni mo lo na emi na si o ye ka ma so ona emi yen ko sanfani fa won eyan ni abi o kan na loju ona to wu o o ti ku laye be wa an jismihi fima ablahu ara re bololo si o ara re bololo ara na si ara won ni si na yo bale die ni si bololo ara si bololo na ma kati tu mo mo ile ẹbí yẹn ìyàwó rẹ pẹlẹ tó fi gbé mọ́tàn
Ti rẹrin sọdun. Mo ti rẹ gbogbo atẹ jẹ andan fun lataro.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yẹn ń bẹ́ bí o ti wọ́n ń wo bẹ́ẹ̀ ṣe ń jẹ́ owó yẹn o.